ṣé ẹni bẹ́ẹ̀ ṣe máa ń ṣe fíìmù yẹn wọ́n máa ń pẹ́ inú oògùn lóòótọ́ ni wọ́n láì gbọ́dọ̀ àwọn máa ń pè nìyẹn pé ọ̀nà oògùn kan mọ̀ tẹ́bí kò sóògùn kankan tẹ́ ẹni gbọ́kùn rẹ̀ ẹ̀fín ṣe àrùdẹ́ ń bá wọn pé ẹnu oògùn lò. ṣé kò wá sóògùn. oògùn bíi ti báyìí fi yẹn lẹ̀ oògùn kẹ́mísìlì ń gbọ́ pé wà á gbé tẹ̀sán wọn ẹ̀yìn oṣù oògùn lọ. mo gbọ́ mi bó ṣe rí mi tí mo jókòó yìí oògùn ni. bẹ́ẹ̀ ni mo sọ fún. òkè ṣé kẹfà rógun tó tógun bó ṣe wáyé lè dúró dè ẹ̀yin bó ṣe wáyé lè. èmi adérawọ̀ sọ ní kúnú bá gbogbo ọyẹ mi ò dé fàfà wọdò. mo pàdé àwọn àlùjọ̀nnú bíi méjìlá rí. àlùjọ̀nnú. ọgbọ́n wọn pátápátá mo fẹ́ yín wọn balẹ̀. wọn ò kú ká. ok ṣé lójú ayé nàbí nu fíìmù ṣé lójú ayé ṣe nàbí nu fíìmù. kí ni lójú ayé. ẹnu ṣe pé ká ní ọmọ nǹkan mọ gbogbo àwọn nǹkan tí mo jì mọ́ra yìí mo gbọ́dọ̀ sọ̀rọ̀ púpọ̀. ok ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà ṣe wọ́n mọ́ta ara ń fún èmi náà pé ológun pàdé ológun ni torí èmi náà ṣe wà yìí iṣẹ́ ń bẹ lára èmi náà gidi. iṣẹ́ ń bẹ lára rẹ̀. bẹ́ẹ̀ ni iṣẹ́ ń bẹ lára mi gan mo ìwà yìí. ọmọdé ni wọ́n ní àwọn ọmọ àgbẹ̀. mọ́ èmi ni àgbẹ̀ dáàdì mi ni ọdẹ ó wá tọ̀nù síra wọn pé àgbẹ̀ lọdẹ ọdẹ làgbẹ̀ kódà bí mo ti lọ sóko ọjọ́ kan tí wọ́n láyàn tí wọ́n wá sọ́dọ̀ mi tí wọ́n wá àtàwọn elephant mẹ́rin. wọ́n fi hàn sí. bí àwọn bẹ́ẹ̀ ṣe dé báyìí àti gorilla àtàwọn ẹran anaconda ọ̀pọ̀ tó wá mo kọ́ nà ọ̀pá sí elephant yẹn báyìí ó kú sórí ìdúró ni mo nà ilé báyìí tí mo nà sí láwọn yẹn báyìí ó gbẹ ni gbogbo àwọn tó kún bá tí mo tún ẹsẹ̀ mọ́lẹ̀ gbogbo àwọn tó kún wọlé lọ ni kó bá dàbí ogun ẹ̀bẹ̀ kánú ọwọ́ nǹkan ó ti gbẹ́sẹ̀ kánú lọ́wọ́lọ́wọ́ mo ní bá ń sọ̀rọ̀ yìí ogun bẹ́ gidi gan. mo pa ẹkùn wàláì mi ò kàn máa wọ costume kọ́ láì kí n máa wọ costume kiri bí tọ̀dọ̀ yín báyìí ni orí the first story building mo fi kọ́ ilé àwo tèmi mi ò kàn máa láì kí n máa wọ. múra sí i kó pọ̀ gbọ̀n. ó wà ní búra. ọba búra wọn bọ̀ ọjà. ìrọ̀ ká parí ẹ̀sìn bí àgbàlagbà ní ká má búra ká fi búra lẹ̀. gbogbo tó ń sọ ohun tó bá jẹ́ pé rọ́ọ̀lù pa ó ṣe báyìí ó fi mú fẹ́ra èmi mo rí bẹ́ẹ̀ fún. ṣé lóòótọ́. gbogbo ń bẹ lára mi sàgbọ́n ń bẹ lára mi ọjà lórí yìí àwọn bàbá gbogbo ọyàn gbọ́ yìí. ẹ̀rọ ni kó bá ṣẹlẹ̀ pé gbogbo ọ̀rọ̀ tó mo sọ ẹ̀rọ ni kò kí ló máa ṣẹlẹ̀. bó o bá fún díndín agbórúkọ ò ní bọ́m̀bẹ́.